Olúwa Ọlọ́run Olódùmarè. Àpáta yóò ajẹ́ ìsáré tí wọ́n adúgbẹ́dúgbẹ́ adáyọ̀ àyè ló ba gbé ga ṣe lọ́ba. Láti bàtà bàbá wá ti lọ láti papòdà. Adúgbẹ́ pé ìjọ yín pé ó tẹ̀síwájú. Adúgbẹ́ pé ìdílé wọn ẹnìkankan ò yọ̀ dànù. Adúgbẹ́ pé wọ́n tún ń pèlé sí i ọba àwọn olùgbò ọ̀fẹ́ yín. Olùgbòba yẹ̀yìn ẹ ti mọ́ fẹ́ tọdún yìí wá nígbà tó bá máa dùwẹ́ àmọ́dún àníwẹ́ nìkankan sí láàrin. Ìdílé náà yóò máa lọ nínú ọ̀la. Òṣìṣẹ́ kẹta tó ti máa dáwọ́ táwọn ọmọ mi ò ní dáwọ́. Mi ò lè lọ nípa máa wá látọ̀ wá máa lè ti àjọ orí bí lọ́dọọdún. Olùgbò gbàdúrà gbogbo wa. Ẹ bá mi gbàdúrà pé kọ́ ọlọ́run kó ju ọgbọ́n wa pẹ̀lú gbogbo wa pátápátá. Ibi tá a láyé ta lẹ́gbọ̀dé. Olùgbàdúrà kó máa dá wọn sí. Ìjọ yìí àìpẹ́ nígbà tó bá dìwọ́ àmọ́dún. Ọlọ́run má jẹ́ kí n ṣọ̀bọ̀. Aláàmì Ọlọ́run àjò já sásán. Àlàáfíà tọ́jọ́ mú ọ̀rọ̀. Olùwàkó mi kìí wa. Jésù ló ti wá wa. Ó ti fún bóyá wa fún wa ní orúkọ Jésù Kristì.